Hallelujah. Praise the living Jesus. Hallelujah. We want to go before God of gods, the King of kings, the I am that I am, the Holy One of Israel, the Lord that kept you and I safe. He made us worthy. He counted us among the living souls. We are here today, it's not by our power, by our might, but by the Spirit of God. He's good to us. He's wonderful. There is no one like him. We want to go before him in our worship to go and magnify his holy name, to go and bless his holy name, because there is no one like him. Hallelujah. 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 Amen. Amen. A fi gbogbo ògo fún Ọlọ́run. We return all glory back to God. Ọba tí ó dá wa sí tó pa wá mọ́. The Lord that protects and guides us. Ọlọ́run tó yẹ ká rí Sunday àkọ́kọ́ nínú oṣù èyí tí ń ṣe oṣù kẹrin
The Lord, I give all the privilege to see the first Sunday in the month of April. fún àánú rẹ̀ tí a rí gbà lórí ayé wa. For the mercy we receive over our life. A dá gbogbo ogo padà sí ọ̀dọ̀ Ọlọ́run. We return all glory back to God. Nítorí tí ó ṣe nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Because He is faithful and His mercy endureth forever. Àkókò yìí tẹ̀ ń súnmọ́ àkókò àjíǹde Kristi Jésù Olúwa wa. And this time is moving closely to the time of resurrection Pẹ̀lú of our gbogbo Lord ìṣẹ̀lẹ̀ tó ń Jesus. ṣẹlẹ̀ yìí, For all the events that is happening, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. we appreciate Ẹ̀yin God. ìjọ Ọlọ́run, You Church of ẹ God, jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. let's appreciate Gẹ́gẹ́ God. bó ti mo sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá wípé As I told us last week that ilé ni wọ́n tì ṣùgbọ́n wọn ò tì ìjọ. it is the house or the church that they close, but they not close. Ẹ̀yin ni ìjọ Ọlọ́run. And you are the church of Gẹ́gẹ́ bí ẹ God. ṣe ń gbọ́ ohùn mi As you are hearing my ní voice àárọ̀ yìí, this morning, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run we thank God fún ẹni tí ń ṣe anointing service yìí wá. for today that mark our anointing service. Tí a wà ní ilé wa tí ọwọ́ Ọlọ́run dẹ̀ máa dé ara ẹnìkọ̀ọ̀kan wa bá ṣe wà lélẹ́ bá ṣe gbọ́ ohùn mi yẹn. That we are in our house and we believe that the hand of God is going to reach us as we are hearing our voice. Ọ̀nà jíjì kò ní í ṣe pẹ̀lú nípa ohùn Ọlọ́run. Distance is not a barrier concerning the voice of Bí God. Ọlọ́run bá máa nawọ́ sí ọ látọ̀run ló máa ti nawọ́ á dẹ̀ kan ayé rẹ. If God wants to stretch His hand even to touch your life, He will stretch it right from heaven and will touch your Ní life. àárọ̀ yìí ọwọ́ Ọlọ́run máa kan ayé rẹ lọ́tun in the name of Jesus Christ. Amen. This morning, the hand of God will touch your life anew. Ẹ jẹ́ ká gbàdúrà bá ṣe lọ náà ọ̀rọ̀ Ọlọ́run. Let's pray as we move on. Bàbá wa dúpẹ́ lọ́wọ́ yín fódò ọ̀fẹ́ tẹ́ ẹ tún fún wa lénìí. Adágún padà sọ́dọ̀ yín torí pé ẹ jẹ́ ká rí Sunday àkọ́kọ́ nínú oṣù kẹrin. Adúpẹ́ fún àánú yín tẹ́ ẹ fi pa wá mọ́. Bí gbogbo oṣù kẹta bó ṣe mú ẹ̀rù dání tó, adúpẹ́ pé ẹ mú wa làájá Olúwa gba ọpẹ́ wa. Amen. Jésù ọmọ Ọlọ́run gba ẹ̀yìn wa. Amen. Abẹ́lẹ̀ ọ̀nà ọ̀rọ̀ rẹ Olúwa ẹ bá wa sọ̀rọ̀. Amen. Olúwa ẹ fọ̀ jáde. Amen. Ẹ gba gbogbo ògo. Amen. Kí ọ̀rọ̀ yín kó jáde pẹ̀lú àṣẹ àti agbára. Amen. Kó sì tẹnu gbogbo ipá agbára òkùnkùn bá. Amen. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Àmín. Amen. Bíbélì kíkà. Attention, source. Bíbélì kíkà fún ìsìn òwúrọ̀ yìí. Our Bible reading for this morning service. So a máa kà á lápapọ̀ ni. We are going to read it together. Gbogbo wa la máa kà á lápapọ̀ bẹ́ẹ̀ ṣe gbọ́ omi yẹn. We are going to read it together as you are hearing my Wàá gbé voice. Bíbélì rẹ wàá sì dìde dúró lórí ẹsẹ̀ rẹ. You are going to open your Bible and stand on your feet. Gbogbo yín àti ọmọ àti àwọn òbí. Both the children Àti and the gbogbo àwọn ènìyàn parents. tẹ́ ń gbóhùn mi káàkiri jákèjádò ayé. And as many people that are hearing my voice throughout the whole Ẹ world. jẹ́ àjọ ká papọ̀ nínú ìwé Àìsáyà. Let's read it together from the book of Orí Isaiah, kọkànléní ogójì. chapter 41, Ẹsẹ̀ ìkẹwàá. verse 10. Àìsáyà. Orí kọkànléní ogójì ẹsẹ̀ ìkẹwàá. Isaiah 41, Ó verse yẹ jẹ́ 10. ká papọ̀. Shall we read together? Ìwọ má bẹ̀rù Fear thou not, nítorí mo wà pẹ̀lú I am rẹ. with thee. Ìwọ má fòyà Be not dismayed, nítorí èmi ni Ọlọ́run I rẹ. am thy God. Èmi ò fún ọ ní okun. I will strengthen thee. Nítòótọ́, Indeed, èmi ò ràn ọ́ I lọ́wọ́. will help thee. Nítòótọ́, Yea, èmi ò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ I will sókè. uphold thee with the right hand of my righteousness. Amen. Amen. Mo fẹ́ sọ̀rọ̀ lórí Ọlọ́run láàárọ̀ yìí I want to speak on the word of láti God. bá gbogbo wa sọ̀rọ̀ àti gbogbo àgbáyé To speak to every one of us and the whole world. wípé That má bẹ̀rù. fear not. Òní kókó ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ tí mo fẹ́ bá wa sọ. That is the topic of our message Bá a ṣe this bẹ̀rẹ̀ tá a morning. ṣe ń wọnú oṣù tuntun. As we are entering into the new Gbogbo month, alamọ tó ṣe lórílẹ̀-èdè àgbáyé. we all know what is going on Kì í ṣe throughout the whole orílẹ̀-èdè world. wa nìkan. Not only in our country Ẹni pé alone. ẹ̀rù ti sọ̀kalẹ̀ You see, fear has already come nípa down. ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Through báyìí. the incident that is happening, Ìjàyà wà, there is a fear. ìfòyà sí wà. And people are afraid. Olówó ń bẹ̀rù, The rich men, they are ọba ń afraid. bẹ̀rù, The kings are àwọn afraid. ààrẹ orílẹ̀-èdè ń bẹ̀rù, Even the presidents of nations, àwọn tó they wà are lẹ́tò afraid. kíkó òfin jọ, wọ́n ń bẹ̀rù. Even the senator, the legislator, they are afraid. Ẹ̀rù ti wà ní gbogbo ibi. There is fear Àwọn everywhere. onímọ̀ òyìnbó Even the nípa ti science, ìwòsàn, even the medical wọ́n doctors, bẹ̀rù. they are afraid. Àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ nípa àwọn tí wọ́n pè ní àrùn àti àjàkálẹ̀ àrùn. Those who that really study what we call disease and virus, Àwọn náà ń bẹ̀rù lọ́wọ́lọ́wọ́. they were afraid Nítorí right pé wọn ò now. mọ tí wọ́n lè ṣe ṣe ohun tó ń Because they ṣẹlẹ̀. didn't even know the solution to this. Àkókò ẹ̀rù tí ẹ̀rù kún gbogbo ayé The time that fear gripped the whole ni a world, wà yìí. that is the season Ṣùgbọ́n we Olúwa rán are. mi sí ọ. But the Lord sent me to you. Ó rán mi sí gbogbo yín. He sent me to every Láàárọ̀ one yìí of pé you this morning má ṣe that bẹ̀rù.
Don't fear. Sọ fún ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé má bẹ̀rù. Tell your neighbor, fear Sọ fún mi not. pé má bẹ̀rù. Tell him or her, say, Sọ fear fún má not. bẹ̀rù. Say, fear So not. má bẹ̀rù. Fear not. Má bẹ̀rù rárá. Don't fear at Ọlọ́run all. wà pẹ̀lú The rẹ. Lord is faithful. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ ẹni tó dá ọ. This word is the word of your Ọ̀rọ̀ má creator. bẹ̀rù ẹni tó dá ọ ló sọ o. That fear is the word of your Ẹni tó creator. dẹ̀ dá ọ ló dá ayé àti ọ̀run. And the person that created is the one that created heaven and Kì í earth. ṣe yẹn nìkan. Not that one Ó wá sọ alone. ọ́nú ìwé Genesis wípé Inside the book of Genesis, òun fi wá jọba lórí ohun gbogbo he made us to be a king over tí everything òun dá. that he created. Àti àìsàn àti kòkòrò búburú tá a pè ní coronavirus. Both sickness and this COVID-19, Ó fi wá já ọba lé wọn lórí. he made us to be a king over So them all. automatically o nílò àti bẹ̀rù You rẹ̀. don't need to fear it O at nílò àti all. bẹ̀rù okó. Don't fear O nílò anything. àti jáya okó. You don't need to be afraid of O nílò àti jẹ́ anything. kókó ó dẹ́rù bà You ọ́. don't allow anything to Ẹni tó intimidate dá ọ you. ló sọ bẹ́ẹ̀. Your creator is the one Ó that ní má said it. bẹ̀rù. He said fear Òun ti not. fi ẹ́ jọba He has made you to be a lórí king gbogbo nǹkan wọ̀nyí. over all these things. Ọ̀nà wo ni ẹ̀rù máa ń gbà wá? How the fear comes in. Ẹ̀rù máa ń wá lọ́nà méjì. Fear do Kíkọ̀ sọ come in two kíkọ̀ different ó lè jù ways. bẹ́ẹ̀ lè gbọ́ nípa ọ̀nà méjì. It came two different ways. Àkọ́kọ́ The first nípa way, ohun tí a gbọ́ through what we heard, ó máa ń mú ẹ̀rù wá. will cause fear. Ohun tí a gbọ́ What we heard, ó lè mú ẹ̀rù wá. it can cause Ó lè mú fear. ẹ̀rù wá. It can cause fear. Ẹ jẹ́ ya fò kí n lọ síbi kan kí n ṣàlàyé kankan fún wa. Let me quickly jump and explain some things. Ẹ̀rù máa ń wá nípa ohun tí a fojú rí. Fear do come through what we see. Ohun tí a fetí gbọ́. What we heard, Èyí tó máa ń ru ọkàn ènìyàn sókè tó máa ń ru ẹ̀dùn ọkàn èèyàn sókè. that always cause emotional fear. Tí èèyàn ò ní lè dá dúró. That will not be able to stop. Àwọn ẹ̀dùn ọkàn èèyàn tí èèyàn ò ní lè dá dúró. Your emotional that will not be able to Téèyàn stop. bá ti rí ohun ẹ̀rù. When you say a fear thing, Àyà èèyàn ajá èèyàn ò ní lè dá dúró èèyàn á máa gbọ̀n. you will be shivering. Ohun tí ẹ̀rù jẹ́ gan That nìyẹn. is what fear Ẹ̀rù is. yìí dẹ̀ máa ń wá nípa ọ̀nà méjì. And fear do come in different ways. Àkọ́kọ́ The first one, nípa ohun tá a fojú rí. what you see with your Ó eyes, máa ń mẹ́rù wá. always cause Ohun tá a fear. fetí gbọ́. What you hear, Ó máa ń mẹ́rù will wá. cause fear. Ohun téèyàn fojú rí. What you see, Á dẹ́rù bàyàn. will cause Ohun fear. téèyàn gbọ́. What you hear, Á dẹ́rù bàyàn. will cause fear. À ń sọ̀rọ̀ nípa kòkòrò búburú yìí. We are talking about this evil Káàkiri àgbáyé virus nísìnyí. throughout the whole world Nítorí pé à ń now. gbọ́. Because we heard it, Wọ́n ti sọ fún wa pé a ò mọ ara ẹni tó wà. I don't know the person that already contacted. Àmín tó ń ṣẹlẹ̀ sí We lọ́wọ́lọ́wọ́. don't know the person So, that is níṣẹ́ affected right now. ìyàwó ò lè họ́ọ̀gì ọkọ mọ́. Even the husband, the wife cannot replace Ẹ̀rù her ń bá bàbá husband. láti ba ọmọ lọ́wọ́. Even fear grip the father that So cannot shake ẹ̀rù the bẹ̀rẹ̀ hand sí of ń bá their ènìyàn children. nítorí pé a ti gbọ́. People are afraid because we are Lójoojúmọ́ hiding. là ń gbọ́yé nọ́mbà àwọn ènìyàn tó ti kú. Daily we heard the number of people that are died. Lójoojúmọ́ là ń gbọ́yé nọ́mbà àwọn ènìyàn tí kòkòrò yìí wà lára rẹ̀. Daily we heard the number of those people that So, have contact this virus. Àmàrà ẹni tó wà. We don't know those people that Nítorí have pé already a have ti it. gbọ́. Because we heard it. Agbọ́dọ̀kẹ́ ní màá ṣe fún wa. And the second Ogun example, kan dé sí àwọn ọmọ Ísírẹ́lì, ogun àwọn ará Síríà. that is the war of Syria. Wọ́n máa ń pètè láti wá mú àwọn ọmọ Ísírẹ́lì láti ṣe nǹkan nípa wọn ṣùgbọ́n kí wọ́n tó sọ àṣírí á ti tú. They always plan even to come and capture the people of Israel, but as they are planning, their secret will be Ọba wa revealed. sọ wípé kí ló ṣẹlẹ̀. And the king said, what is Wọ́n happening? wá sọ pé kì í ṣe ẹnìkankan ò lọ sọ̀rọ̀ fún wọn o kì í ṣe ẹnìkankan ní ṣùgbọ́n ẹnìkan wà tí wọ́n pè ní wòlíì kan Èláíṣà lórúkọ rẹ̀ òun ló ń sọ gbogbo tá à ń ṣe ní ìkọ̀kọ̀ ló ń sọ fún ọba yìí. Nobody stand as a spy able to tell them our secret, but there is a person that we call Elisha is a prophet, the one that always reveal our secret. So ọba yẹn wá gbégbèsè. And the king took Ó wá lọ a sọ step. fún ó wá rán àwọn sójà jáde wípé kí wọ́n lọ ṣe kíni kó lọ mú Èláíṣà wá. They now send his soldier warrior that they should go and capture Elisha. Èláíṣà wà nínú ilé Elisha was kò mọ ohun in. tó ń ṣẹlẹ̀. They don't know what is Ṣùgbọ́n going kété on. tí ọmọ ẹ̀yìn rẹ̀ jáde But láti inú like ilé. that, his son go out. Torí àwọn kẹ̀kẹ́ ẹṣin àtàwọn ẹlẹ́ṣin tí wọ́n yí gbogbo agbègbè àti orókè tí wọ́n yí wọn ká. When he saw the chariot and the chariot men that surround them, Ẹ̀rù bà á. he was Ó grieved with pariwo fear. bàbá mi bàbá mi. He cried aloud that my father, Nítorí pé my ó fojú father. rí. Because he saw it Ohun with tá a his bá eyes. fojú rí. Whatever we see Ó with máa our ń mẹ́rù physical bà eyes ènìyàn. always cause Ẹ kọ fear. sílẹ̀ kan lọ kà á nílé. Write it down, Ó máa read níwèé it from ìwé ọba home. kejì. That is 2 Kings Orí kẹfà. chapter 6, Ẹsẹ̀ kẹrìnlá dé ìkàndógún. verse 14 through A máa rí 15. bẹ́ẹ̀. We see it there. Ọlọ́run kó bùkún fún ọ lórúkọ Jésù. May the Lord bless you. Láàárọ̀ yìí, This ohun morning, gbogbo tó ń dẹ̀rù bà ọ́. everything that caused Ohun gbogbo tó fear, ń já ọ láyà. everything that caused Tolúwa ti fear, ń bẹ tẹ́mi rẹ sí wa. as God liveth and spirit Kí and iná life, ó jó wọn run.
May the fire of God In the consume name of them. Jesus. Amen. Kí ló jó wọn in the name of May the fire Jesus. of God consume them in Jesus' Kí ni name. ẹ̀rù máa ń ṣe fún ènìyàn? What fear do cause? Ẹ̀rù máa ń ṣe àwọn kankan fún ènìyàn. Fear cause something. Ohun mọ́kànlá ni mo kọ síbẹ̀ tí mo fẹ́ sọ ní kíákíá. I rose 11 point down. Kí ẹ̀rù máa ń ṣe fún ènìyàn? That fear always Ohun cause. àkọ́kọ́, The first one, ẹ̀rù máa ń pa iyè ènìyàn. fear will quench the knowledge of people. Ó máa ń ra ní níyè. It cause ignorance. Ẹ̀rù máa ń ra ní níyè. It make you to be Ohun ignorant. èkejì, The second ẹ̀rù one, máa ń sọ ènìyàn di aláìmọ̀ọ́ṣe. the fear will make you to be not know what you are doing. So ohun tó mọ̀ tẹ́lẹ̀, Want to know tó o lè ṣe before. dáadáa That you tẹ́lẹ̀, can do tó o bá ní kó perfectly. o wá ṣe é, Immediately you want tí ẹ̀rù to. bá ti dé, When fear comes, ò ní lè ṣe you not be mọ́. able to perfect. Ìkẹta, The third ẹ̀rù máa one, ń gbàgbára lọ́wọ́ ènìyàn. fear always withdraw people Bó power. ṣe wù kó o lágbára tó, No matter how powerful you tí o bá are, rí ẹ̀rù, when you saw tí ẹ̀rù fear, bá bà tó bá gbà láàyè, if you allow fear to grip àgbàgbà you, lọ́wọ́ it rẹ. will withdraw your power. Ìkẹrin, The fourth one, ẹ̀rù kì í lè jẹ́ kí ènìyàn ó tó ẹgbẹ́ rẹ̀. fear will not allow you to be as your colleagues Tàbí kí ènìyàn ó ju ẹgbẹ́ lọ. or be greater than your colleagues. Ẹ̀rù kì í jẹ́ kí ènìyàn ó lè tẹ́gbẹ́. Fear will not allow you to be as your Ẹ̀rù kì í jẹ́ colleagues. kí ènìyàn lè jẹ́gbẹ́ lọ. Will not allow you to Wàá máa greater bẹ̀rù than pé àwọn them. ọmọ ṣe jù mí lọ. You will be afraid that they Wàá know máa how to bẹ̀rù do pé kí ni ò lè more jẹ́ kó than you. ṣeé ṣe. They will not allow you to be Ǹjẹ́ mọ̀ pé possible. ẹ̀rù náà máa ń fa inferiority complex, ó máa ń fà á fún ènìyàn. You know that fear do cause inferiority complex. So ẹ̀rù máa ń ṣe nǹkan wọ̀nyí. Fear do cause all this. Ẹ̀rù kì í jẹ́ kí ènìyàn lè. Ẹ̀rù máa ń jẹ́ kí ènìyàn wà lójú kan pẹ́ Fear títí. will allow you to remain in a stagnant point for many Ara tẹ́lu máa ṣe times. akọ̀jẹ́ kí ènìyàn wà lójú kan. Will just allow you to remain Ènìyàn á on dúró the ẹ̀rù á spot. máa bá ènìyàn. You will be afraid. Do you see what is going on now? Ṣáárọ̀ ohun tó ń ṣẹlẹ̀ Ẹ̀rù ti ń ṣe wa mọ́lé lọ díẹ̀ Fear díẹ̀. and make us to remain in. O ò gbọ́dọ̀ jáde. You should not go out. Ee má jáde má jáde má jáde. Don't go out. Remain Iṣẹ́ indoors. ẹ̀rù máa ń ṣèyàn mọ́lé. Fear will lock you Ẹ̀rù in. kì í jẹ́ kí ènìyàn lè á mú kí ènìyàn wà lójú kan. Will make you to remain Á on jẹ́ kí ènìyàn stagnant pẹ́. point. Ẹ̀rù máa ń gba ìgboyà lọ́wọ́ ènìyàn. Fear will withdraw your boldness. Ìdí ni bíi pé ẹ má ṣe sọ ìgboyà yín nù èyí tí ó ní èrè púpọ̀. That is why the Bible says, do not throw away your confidence and have greater Tí reward. ìgboyà bá ti lọ ẹ̀rù dé. When your boldness has gone, fear Ẹ̀rù máa ń will gba come. ìgboyà lọ́wọ́ It ènìyàn. will withdraw your Ẹ̀rù kì í boldness. jẹ́ kí ènìyàn ní ìgboyà. Fear will not allow you to be bold. Ẹ̀rù máa ń sọ ènìyàn di òpè. Fear will make you to be an Ohun ignorant. tó mọ̀ tẹ́lẹ̀. Want to know Tọ́ bá before? ní kó wá ṣe é. If they say, come and do it. Tẹ́rù bá ti bà ọ́. When you allow fear. Fún àpẹẹrẹ, For example, ẹni tó ń kọrin. the person is Tí wọ́n wá ní singer kó wá kọrin. and is void that come and sing Lẹ́ẹ̀rín èrò tó pọ̀. in the midst of Bí multitude. ẹ̀rù bá ti dé. If you allow fear, A máa ṣorin kọ. you will be singing. A máa kọ ìkọkúkọ. You will be singing. Kò ní lè ṣe ohun tó yẹ kó You ṣe. will not be able to Kò ní lè perform tẹ̀síwájú. better. You will not be able Ẹ̀rù to máa mú progress. kí ènìyàn ṣì nǹkan ṣe. Fear will allow you to do something wrongly. Mistake, ká máa mú kéèyàn ṣe àṣìṣe. It will make you to take wrong steps. Wàá máa ṣe nǹkan ṣe. You will be taking wrong Nítorí pé steps. ẹ̀rù ń bà ọ́. Because you allow Ohun fear. tó fẹ́ kọlù. What you don't want Wàá lọ to kọlù. face, you will face it. Ohun tó fẹ́ sọ nítorí pé ẹ̀rù akọ. Just tó bá ti sẹ́tì tá a bá ti gbà láàyè. When you allow that fear, Èèyàn ò ní lè ṣe ohun tó dára. you will not be able to do A máa mú something kéèyàn ṣì tangible. nǹkan ṣe. It will make you to Ẹ̀rù do máa mú wrong things. kéèyàn ṣì ọ̀rọ̀ sọ. Fear will make you to say rubbish Wàá words. máa kọ́ lòlò, wàá máa kọ́ lòlò, wàá máa kọ́ You will lòlò. be stammering. Ẹ̀rù, èèyàn máa kọ́ lòlò, èèyàn máa kọ́ lòlò. You will not be able to speak fluently. Ẹ̀rù burú lọ́pọ̀lọpọ̀. Fear is Kì í ṣe very. tí yẹ kéèyàn gbà láàyè. It's not a thing you should allow in your Ẹ̀rù life. máa ń múni lẹ́rú. Fear do enslave people. Ó máa ń múyàn lẹ́rú. It will enslave Á people. sọ̀yàn di ẹrú. It will make you to be Á a jẹ́ kéèyàn slave. máa ṣẹrú It will ẹgbẹ́. make you to be a slave Ẹ to tó your yẹ name. kéèyàn máa jọ, ẹ tó yẹ kéèyàn máa bẹ̀, èèyàn á máa The bẹ̀. person that's supposed to don't need to beg will be begging Ẹ̀rù for burú her. lọ́pọ̀lọpọ̀. Fear is very Eléyìí tó bad. kẹ́yìn náà ni wípé The last one, ìkẹ́kọ̀ọ́lá ẹ̀rù máa ń pani síwájú àkókò ẹni. they do kill people before your time. Ẹ̀rù máa ń pani síwájú àkókò ẹni. It will kill you before your Ẹ time. wo ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa nígbà Look kan. at the incident that happened in our country Nígbà tí sometimes ago. nígbà bomb blast. During the bomb Ẹ blast, wo àjọ olóró. àwọn bọ́ǹbù dún ní Ìkẹjà. There's bomb blast at Ikeja Katome. Àwọn tó lọ kú, wọ́n lọ kú níbo? Wọ́n lọ kú ní òkè afá rẹpẹtẹ ni wọ́n lọ kú sí. And people died at Wọ́n sáré Okiafa. nítorí ẹ̀rù, wọ́n lọ rọ́ sínú kànáà. Because of the fear, they all died in Ṣé Canaan. àkókò tó yẹ kí wọ́n kú nìyẹn? Is that the right time for them to Wọ́n gbọ́ die? ìró ẹ̀rù dé sí wọn.
When the fear came upon them, ẹ̀rù wọ àkókò wọn. the fear took away Wọ́n sì their sáré, time. wọ́n sì kú síwájú àkókò wọn. And they rushed and died before Ẹ̀rù their kì í time. ṣe ohun tí ó dára. Fear is not a good thing. A ò gbọ́dọ̀ gba ẹ̀rù láyè. We shouldn't allow it in our life. Lẹ́yìn kan mọ́kànlá ìkí ló yẹ ká ṣe. After all this 11 point, Kí what ni should we do? kí ni ọ̀nà àbáyọ What is the way out láti bọ́ lọ́wọ́ ẹ̀rù? to be free from fear? Màá padà síbi tá a ti ka Bíbélì lẹ́ẹ̀kan. I want to look and see where we read the Brother other time. Isaiah chapter 41 verse 10 verse 8a. Ìwé Verse 10, Àìsáyà ẹja wo verse 10, orí ẹja wo verse 10. ogójì. Ìwọ má bẹ̀rù, Ìwọ má bẹ̀rù nítorí mo wà pẹ̀lú rẹ. nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà, Má fòyà nítorí èmi ni Ọlọ́run rẹ. nítorí èmi ni Ọlọ́run rẹ. Èmi ó fún ọ ní okun. Èmi yóò fún ọ ní okun. Ní tòótọ́, Ẹ máa gbọ́ Olúwa ló sọ̀rọ̀, ó ní má bẹ̀rù. Kí ló dé pé o ṣe? Òun wà pẹ̀lú rẹ. Òun mi wà pẹ̀lú rẹ. Èmi yóò fún ọ ní okun. I will give you strength. ní tòótọ́, Ní tòótọ́, èmi ó ràn ọ́ èmi lọ́wọ́. yóò ràn ọ́ lọ́wọ́. Ní tòótọ́, Ní tòótọ́, èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ èmi sókè. yóò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Amen. Amen. Kí ló fọ́dọ̀ ṣe? What should you do? Gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Believe the word of God. Ó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Believe the word of Ohun tí God. a gbọ́dọ̀ ṣe nìyẹn. That's what we should do. Ènìyàn lè parọ́. Human being can Ọlọ́run lie, kì í parọ́. but God will not Ènìyàn lè lie. ṣèké. Human being can Ọlọ́run kì choose, í ṣèké. but God will never. O gbọ́dọ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run You gbọ́. have to believe the word of Nínú God. rẹ̀ ni agbára rẹ̀ wà. In it your power Nínú lies. rẹ̀ ni okun wà. In it your Kò strength kò lies. sí agbára kan There is no any tó lè power dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run. that can Ó stop ní the kò word ṣe of God. ohun tó léde. Say nothing come. Lòkè tábí nílẹ̀ Either in tó lè kó agbára rẹ̀ lójú. I can confront his Iyèméjì ẹ̀rù. doubt or fear. Ìbànújẹ́ kò sí okun kò sí ohun náà láyé. There is nothing in this Kò sí world. ohun náà láyé Nothing in this tó lè kọ world ọ̀rọ̀ Ọlọ́run lójú. that can confront the word of Gbàgbọ́ nínú God. ọ̀rọ̀ rẹ̀. Believe in God's Sinmi ní word. ọ̀rọ̀ rẹ̀. Trust in Psalm His word. 23 verse 4. Yea, though I walk through the valley of the shadow of death, Bí mo tilẹ̀ ń rìn, ẹ gbọ́dọ̀ Ọlọ́run, ó ní bí mo tilẹ̀ ń rìn láàrin àfonífojì, òjìji kú. I will fear no evil, Èmi kì yóò bẹ̀rù ibi kan. for thou art with me. Nítorí tí ìwọ wà pẹ̀lú mi. Hallelujah. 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 Ó nítorí pé èmi wà pẹ̀lú rẹ. Are with thee. Má bẹ̀rù. Fear Tó o not. bá sùn, When you sleep, ó wà pẹ̀lú rẹ. He is with Tó o bá you. jí, When you wake ó wà up, pẹ̀lú rẹ. God is with Tó o bá you. rìn lọ, When you are ó wà walking, pẹ̀lú rẹ. God is with Lójú you. àlá rẹ, In your lójú sleep, oorun rẹ, in your níbi gbogbo tó o sleep, bá ti wà. anywhere Ó you wà pẹ̀lú rẹ. are, God is with Má ṣe you. bẹ̀rù. Don't fear. Má jẹ́ kẹ́rù ó bá ọ. Don't allow fear. Dúró ti Olúwa. Stand with Dúró nínú ọ̀rọ̀ rẹ̀. Believe in His word. Gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Believe His word. Amen. Amen. Fún ìparí, ẹja wo Psalm 27. Psalm Wo orin Dáfídì orí kẹtàdínní. ẹsẹ̀ ìkíní àti ìkejì. Line 1 and 2. The Lord is my light. Olúwa ni màá gbọ́ ó ní Olúwa ni ìmọ́lẹ̀ mi. Ta ni ìmọ́lẹ̀ rẹ̀? Sọ pé Olúwa ni ìmọ́lẹ̀ mi. Say the Olúwa Lord ni is my ìmọ́lẹ̀ mi. light. Gbogbo ènìyàn sọ pé Olúwa ni ìmọ́lẹ̀ mi. Everybody Olúwa say ni the Lord ìmọ́lẹ̀ is mi. my Olúwa ni light. ìmọ́lẹ̀ rẹ. The Lord is your Hey, light. kì í ṣe kó o fọwọ́ o. Not that you should wash your Kì í ṣe hands. kó o máa gbọ́n o. Not that by shivering. Kì í ṣe kẹ́rù máa bà á o. Not that you should allow fear Kì í to ṣe kó o grip you. sanitize ọwọ́ rẹ o. Not that you should sanitize your Kì í ṣe hands. kó o sanitize ẹsẹ̀ rẹ o. Not that you sanitize your Olúwa legs. ni ìmọ́lẹ̀ rẹ. The Lord is your Nínú light. ohun gbogbo ní ìwọlé àti ìjáde rẹ. Both your going Olúwa and ni your ìmọ́lẹ̀, coming. The Lord is your The light. Lord is my light and my salvation. Whom shall I And my fear? salvation, who shall I fear? Ta ni èmi ó bẹ̀rù? Who shall I fear? Ta ni èmi ó bẹ̀rù? Who shall I fear? Mi ò bẹ̀rù ikú. I don't fear A ò death. bẹ̀rù àìsàn. We don't fear A ò bẹ̀rù sickness. ewu. We don't fear A ò bẹ̀rù danger. wàhálà. We don't fear Ta ni èmi trouble. ó bẹ̀rù? Who shall I Ta fear? ló ń bẹ̀rù? Who are you fear? Kí ló ń bẹ̀rù lọ́wọ́lọ́wọ́? What are you fearing right now? COVID-19. You are afraid of Ó ti COVID-19. ṣí ẹ mọ́lé. You are lock you in. Ó ti ṣí ọ mọ́lé. You are locked you in. O ò lè jáde mọ́. You can't go out. Ẹ̀rù ń bà ọ́. You are afraid. Wọ́n ti wá pàṣẹ látòkè nísìn. And now they are commanded from Gẹ́gẹ́ bí top. oore ọ̀fẹ́ tó Ọlọ́run fún àwọn aṣáájú wa. With the authority that Wọ́n God sends ṣàfẹ́ to rí our pé wọn ò fẹ́ leaders. ká kú. Wọ́n ṣàfẹ́ gbà wá. They don't want us to die. They want to save Wọn ò us. fẹ́ wàhálà fún wa. They don't want problem Ọ̀nà for àbáyọ us. tí wọ́n mọ̀ náà ni wípé And the way out that they ẹ know, jókòó sílé yín o. don't remain in. Káwa máa wá ohun tá a máa ṣe sí o.
o. So that we should look for solution. I thank God for their life. Adúpẹ́ fún oore ọ̀fẹ́ Ó bó ṣe yé Ọlọ́run. wọn mọ́ nìyẹn. That is their own way of Ṣùgbọ́n understanding. Bíbélì fi yé wa wípé But the Bible made us to know Olúwa ni ìmọ́lẹ̀ the mi. Lord is my light Ta ni èmi ó àti ìgbàlà mi? and my salvation. Ta ni èmi ó bẹ̀rù? Who shall I fear? Olúwa ni agbára. God is my Ó ní àyà strength. ta ni yóò ṣe kíní? Ta And ni who yóò shall fò I mí? be Kí ló ń fò wá láyà? What cause of fear? Àìní ni, Is it lack? ìpọ́njú ni, Is it wàhálà trouble? ni, Is it ogun trouble? ni, Is it ìdààmú war? ni. Is it Mò ń bá yín dismay? sọ nínú àná tí sáfìsì tèmi wípé I'm talking to you today. o I'm nílò talking ẹ̀rù to you. You kankan. don't need to O fear nílò àti anything. fòyà You ohunkóhun. don't need to afraid O of nílò àti anything. bẹ̀rù You ohunkóhun. don't need to fear O nílò àti anything. jáyà You ohunkóhun. don't need to afraid of anything. Kò sóhun tó yẹ kó fò ọ́ láyà. Nothing should cause Kò sóhun tó dismay. yẹ kó dà ọ́ láàmú. Nothing should cause Kò sóhun tó yẹ trouble. kó bà ọ́ lẹ́rù. Nothing should bring Ọya ẹsẹ̀ fear. kejì. Line 2. When the wicked, Ní ìgbà tí àwọn ènìyàn búburú, even my enemies, àwọn ọ̀tá mi kí lọ̀tá rẹ, kì í ṣe ènìyàn wọ́n tá ń sọ, ọ̀tá ò lè fojú rí. Your enemy is not the Èṣù ni ọ̀tá rẹ tó ga jùlọ. Enemy is your great. Èṣù lọ̀tá rẹ tó burú jùlọ. Ní ìgbà tí ọ̀tá rẹ and my foes àti àwọn abínúkú mi came upon me, tí wọ́n súnmọ́ mi rákò sàtàlẹ́ gàba. Ní ìgbà tí àwọn ọ̀tá mi, When my enemies àwọn abínúkú mi and my foes, tí wọ́n súnmọ́ when they mi move to eat up closer, my flesh, láti jẹun ara mi bí coronavirus. they stumbling and die Nígbà tí and wọ́n fell. súnmọ́ mi láti jẹun ara mi. when they move closer to eat Kí my ló ní coronavirus flesh, máa ṣe? Á jẹ ara èèyàn nínú, á dẹ̀ pa ènìyàn. coronavirus will eat up your body Ó ní and nígbà will tí wọ́n kill bá you. dé, When they tí came, fáírọ́ọ̀sì yìí bá ń bọ̀, when this virus tó is bá ń bọ̀ coming, ní ọ̀dọ̀ mi, if it's coming to me gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, as a child of God, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, as a child tí of kòkòrò yìí God, bá ń bọ̀ ní ọ̀dọ̀ mi, when this virus is kí coming, ló ló máa ṣe? what will They it say? stumbling and Ó fell. lá ṣubú á sì kú. Wọ́n máa kọsẹ̀. So kòkòrò yẹn máa kú, á jábọ́. That virus will Tí n bá collapse. gbẹ tó ní lọ́wọ́, ó máa jábọ́. If you have it in your hand, it will fall. Tí n bá gbẹ ẹni tó ní lọ́wọ́, ó máa jábọ́. If I shake shake, the hand of someone that has tí ẹni tó ní it, it lọ́wọ́ will bá fall. kọlù mí, kòkòrò yẹn máa jábọ́. That virus will fall. Kì í ṣe nípa ipá tàbí agbára mi. Not by power or my mind. Mo sọ fún wọn last week wípé I told that last ó week, ní ṣe pẹ̀lú ohun tó jẹ́, it had to do with whom you tó dẹ̀ are. mẹ́ tó jẹ́. And for you to Tó o bá recognize ti who wà you aware are, of whom you are, kó ní dámọ̀ ohun tó jẹ́. if you are aware of whom you are, Kó dámọ̀ ohun tó if jẹ́. you are aware of whom you Tó are, bá mọ ẹni tó then jẹ́, nothing will be able to harm you. kò sóhun tó lè wọ Nothing will be léwu. able to destroy you. Kò sóhun tó lè pa They may á. move closer to you. Wọ́n lè súnmọ́. They will surely fall Wọ́n máa ṣubú. and die Wọ́n á sì kú. and fall and die. Wọ́n á ṣubú. So wọ́n á ọ̀rọ̀ kú. Ọlọ́run nìyẹn sí wa. That is the word of God Bá a for ṣe us. bẹ̀rẹ̀ oṣù, As we started this oṣù month, April yìí, this month of April, má bẹ̀rù. fear not. Jẹ́ kó máa ríngì nínú ọkàn rẹ. Let it be Má ringing your jáyà. heart. Fear Má jẹ́ not. kẹ́rù ó bá ọ. Don't allow fear to grip Má jẹ́ you. kókó ó dá ọ dúró. Don't allow it to stop you. Tẹ̀síwájú nínú ipa agbára Ọlọ́run nínú Move rẹ̀. on with the power of God in you. Ògo ni fún orúkọ Olúwa. Glory be to the name Hallelujah. of the Lord. Kí Olúwa ó fi bùkún sí ọ̀rọ̀ May rẹ̀. the Lord bless Amen. this In word. the mighty name of Jesus Christ. Amen. Ẹ jẹ́ dìde dúró ká gbàdúrà yẹn kan. Let's stand up and pray one Sọ fún prayer. Olúwa. Tell it to Olúwa. God. Say, Lord, Láàárọ̀ yìí, this morning, gbogbo tí wọ́n pè ní ẹ̀mí ẹ̀rù, everything called spirit of gbogbo fear, tí wọ́n pè ní ẹ̀rù ní àyíká mi, everything called fear in my láyé ọkọ, environment, láyé ọmọ, láyé aya. in the life of my entire Ó yá pack family. your load and go. Hallelujah. Ó yá lẹ́nu rẹ̀ kó gbà ládùúgbà. Bàbá ayérayé gbogbo tí wọ́n pè ní ẹ̀rù àti ẹ̀mí ẹ̀rù lórúkọ Jésù nínú mi, láyé mi, láyé ọkọ, láyé aya. Ó yá jáde, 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 jáde. Jésù Kristi Olúwa wa. Àmín. Ọba àwọn ọba gbé yín ga tó dúpẹ́ yẹn lọ lọ́rùn. Thank you, Lord. Láàárọ̀ adúpẹ́ ti rán ọ̀rẹ́ rẹ̀ sí wọn, ó ní ọ̀rẹ́ rẹ̀ ó sì mú wọn lára dá. Ó gbà wọn kúrò nínú ìparun wọn. Ǹjẹ́ ẹ̀yin ẹ̀mí ẹ̀rù àti gbogbo iṣẹ́ ẹ̀ láyé wa ó yá jáde in the name of Jesus Christ. Amen. Ní orílẹ̀-èdè yìí ìwọ ẹ̀mí ẹ̀rù ó yá jáde in the name of Jesus Christ. Amen. Káàkiri àgbáyé ó yá jáde in the name of Jesus Christ. Amen. Ní ibi gbogbo ní àyíká lágbègbè wa ó yá jáde in the name of Jesus Christ. Amen. Thank you, Father. Thank you, Blessed Lord. be to your holy name. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹja pàtó fún Jésù dáadáa. Let's jam our hands God together bless you for in the Jesus. mighty name of Jesus Christ. Amen. It is well with you in Jesus' name. Ṣé dáa fún wa lórúkọ Jésù. Amen.